Hi everyone, welcome to my channel. Kú kàlẹ̀ bàbá. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ ṣé bàbá. Ẹ lẹ́. Yes sir. Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká mọ bí ẹ ṣe jẹ́ o. Orúkọ mi ni Ọba Ifárótìmí Fálọba, ọba ìjọ àgbáyé ti Orísunlẹ̀ Yorùbá Ilé-Ifẹ̀. Ẹ jẹ́ bá a sọ bí ẹ ṣe jẹ́ tó ṣe rọ̀ mọ́ Odùduwà bàbá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ni ọba tí Oòduà yàn síbí láti múlé dúró nígbà tó kó ń bí tán. Èmi ló máa jírí, èmi náà ló máa pẹ̀lú ẹ̀ títí. Gbogbo ń bá ń wí lẹ́nu mi ló máa sọ jáde fún ẹnikẹ́ni tó bá wà ń bí láṣẹ bàbá Onírìṣà, ikú bàbá yèyé, ìgbìnìbí àti àkún, olóyè aládé òkìrìkìrìbìtì. Kò sí nǹkan tó wà ń bí táwọn ń padà ti sọ jáde fún ìrẹ̀dá kankan. Àbí tá bàbá ìlọ́wọ́ wa lóko, tá bá ti béèrè a máa dáhùn. Ẹ ṣeun. Ẹ jẹ́ sọ fún wa bàbá, ká ní Odùduwà. Oòduà jẹ́ baba ńlá Yorùbá tó ṣẹ̀dá gbogbo wa síbí, tó lòdì máa látọ̀run wá sílé ayé láti wá dálé ayé yìí. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bàbá, a mọ̀ pé àwọn oríṣiríṣi òrìṣà la ní nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ ǹjẹ́ Odùduwà wà lára àwọn òrìṣà wa ni? Òun gan lágbà òrìṣà tó wà ń bí, òun gbogbo wọn bá débi pátápátá òun ní àtẹ̀lé lẹ́yìn débi nígbà tó ṣiṣẹ́ ibi tán lọ́dọ̀ sódì ọlọ́dọ̀ Olódùmarè. Ìgbà Olódùmarè tó ní ká máa wá lẹ́bùn wọn máa láyé ká máa ṣe kí wọ́n tún láyé ṣe ní tó tẹ̀ lẹ́yìn wa. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ òrìṣà tó bá sọ pé òrìṣà, ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa kan gan tó ń pè ní òrìṣà. Ẹni tí òrìṣà dá là ń pè ní òrìṣà. Ẹni tí òrìṣà dá, èmi dùn ní ṣe òrìṣà mi dá mo fi dún bí ní ṣe kì í ṣe gbára lé ìdíbí ìtàn. Bẹ́ẹ̀ bá jọ́gọ̀rùn bí kan kọjá gbàmọ̀ bí kan ká dájòkó bí kan gbogbo akọ́ra lè lẹ́tọ̀ síbi tá a dó sí. Àbẹ̀ni tó lè bá ṣàdá ó ń bọ̀ nbẹ́ àwájòkó síbẹ̀. Ẹ jọ̀ọ́ bàbá, nílẹ̀ Yorùbá a mọ̀ pé a máa ń ṣe ètùtù, a máa ń bọ òrìṣà. Ẹ jọ̀ọ́ kí ni yàtọ̀ òrìṣà tó ń bọ àti òrìṣà tí òrìṣà dá, ṣé kan náà ni bàbá? Ohun tí a ń pè ní pé ẹni tá ń bọ yẹn ohun tí àwọn bàbá mọ̀ jẹ náà là á mú fún wọn. Kì í ṣe pé báyà pé à ń gbẹ́bọ síbi kan à ń sin kankan síbi kan, àmọ́ ohun tí àwọn bàbá yẹn máa jẹ́ ń gbà yé wọn náà là fi rántí wọn léèrè là máa pèsè fún wọn, náà là máa jẹ́ nǹkan jíjẹ fún wọn. Ẹ jọ̀ọ́ bàbá, ǹjẹ́ Odùduwà náà wà lára àwọn òrìṣà tí babaláwo máa ń pèsè fún ní ìpèsè? Òun gan la gbà pátápátá. Ọ̀rúnmìlà ni gan lọ́ba débi, Ọ̀rúnmìlà ni Oòduà lọ́ba débi. Inú abẹ́ àkóso Oòduà bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà yẹn pé níyẹn wà. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ lè bá fún àǹfààní àwọn ọmọ Odùduwà káàkiri àgbálá ayé, ẹ jọ̀ọ́ bá sọ àwọn ìtàn díẹ̀ nípa bí Odùduwà ṣe wá sílé ayé àbódẹ̀ ṣe gbé Ilé Ifẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilé Ifẹ̀ tẹ́ wí yẹn Oòduà ló dá ilẹ̀, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Nígbà tí Oòduà ń bọ̀ ní àti ìsàlú ọ̀run, Olódùmarè rán wa sílé ayé láti wá dálé ayé. Ó fún láwọn kankan bí adìyẹ ẹlẹ́sẹ̀ márùn, bí ọ̀gà, bí àtẹ̀pẹ́. Wọ́n tún fún láwọn kan nínú àpò ẹ̀ lápò ààrẹ tó gbé kọ́rùn láti lo gbàtọ̀ bá dáre tán. Gbàtọ̀ lé ayé omi nǹkan àtẹ̀pẹ́ ó bù sójú omi. Sẹ́wọ̀n pé tí a bá bú nǹkan lẹ́yẹpẹ́ ojú omi ní sàmà aláṣà lé omi ní. Àmọ́ pẹ̀lú àṣẹ Olódùmarè táṣẹ tẹ́ wà lára ẹ̀ odó lójú omi ń bẹ̀. Ó má di ẹlẹ́sẹ̀ máa ń fi lé lórí, ó bẹ̀rẹ̀ sí tàn. Ojú omi bẹ̀rẹ̀ sí dí. Ibi tán tó tí olókun wa mú ọ̀gá yẹn fi lé lórí lọ́kọ́kọ́ rẹ̀ ń wò. Lọ́wọ́ ni ó yí o Oòduà tó fẹ́ wọn tó fọ̀rọ̀ yìí lórí. Ló tó bẹ̀rẹ̀ sí àmọ́ oríṣiríṣi iṣẹ́ tó kù. Gbogbo nǹkan ní ọgbà lápò ọ̀fọ̀n sílẹ̀ gbogbo kókó tó ń wù lórí ilẹ̀ ìgbà anumú tó wà ní àpòlọ̀ ti wá, ọ̀gẹ̀dẹ̀ tá ń jẹ iṣu tá ń jẹ inú àpò náà ti wá. Nítorí ìjẹ́ kébi pálẹ̀ nínú yẹn tí ò bá rí kankan fún ayé bẹ́ẹ̀ ni omi làbá máa mú. Àmọ́ Ọlọ́run kẹ́ púpọ̀ ọ̀ṣà àánú àwa tí ọ máa fi síbí pẹ́ láti máa rí nǹkan táwọn máa fi pààrọ̀ ara.
ẹ ṣe bàbá ẹ jọ báwo wá ni àwa ọmọ Odùduwà ṣe wá pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe àpótẹ́ yẹn bá wà tí ò bá ti ṣe obìnrin kò ṣe bí nǹkan ṣe máa dúró dáa nígbà tí wọ́n ti lè mọ obìnrin dání tí lè mọ bá ṣe máa ń ṣe kò kárí ara ó jẹ́ kó dàbí nípa bí ṣe à ń rẹ̀ sí tí ò bá ṣe yẹn bẹ́ẹ̀ ni nígbà tó Odùduwà ti kú ilé ọgbọ́n ẹ̀ náà kú nìyẹn ń tá ń pè lẹ́fẹ̀ẹ́ lónìí ilẹ̀ tó fẹ̀ là ń pè ní Ilé Ifẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ sí kọ́lé ń bẹ̀ lódì Ilé Ifẹ̀ Ilé Ifẹ̀ yẹn lọ síwájú ilẹ̀ tó fẹ̀ òun lọ síwájú lọ àmọ́ nígbà tó bí sẹ́wọ́n kálukú mú gbòdo tiẹ̀ ibi náà gbogbo wọn gbé àtọ̀bàtálá àti gbogbo náà àtògùn inú ilé kan ní gbogbo wọn gbé àmọ́ nígbà tó Ilé Ifẹ̀ tó kálukú lọ mú gbòdo tiẹ̀ làwọn bẹ̀rẹ̀ sọ pé Ilé Ifẹ̀ ilẹ̀ tó fẹ̀ là ní rí. bàbá a wá rí i pé àwa ọmọ Yorùbá ti wà ní bí Èkìtì bí Oǹdó bí ìtọ́jú sọ fún wa bá ṣe gbọ́ ọ bàbá pé àwọn ọmọ Odùduwà ló ń rìn lọ sí àwọn ọbẹ̀ ẹjọ́ ṣẹlẹ̀ fún wa ní. ẹ ṣe pé wọ́n rìn lọ wọ́n dá àdálẹ́ lóṣù ni bàtà yẹn bá jáde ńlé tọ́fẹ́ dá lóṣù láti kó orúgbìn tiẹ̀ náà sí òun náà lọ báyìí ẹ̀wọ̀n ní ìsìn tábà ló lọ́nà sí alánídìílẹ̀ àti kọ́lé àmúbùdó tiwa nìyẹn àkó làbí àkóso àwọn bàbá wa bẹ́ẹ̀ làwọn náà ṣe kó làbí àkóso àwọn bàbá tiwọn àmọ́ pẹ́ẹ́lí fáwọn náà fi tán gbàtà ń lọ kébi tí o bá ti ní nǹkan báyìí o ẹ̀bẹ̀ ní tí o máa dúró tó bá ti ní nǹkan báyìí o ẹ̀bẹ̀ ní ibùdó tiẹ̀ o tó bá ní nǹkan báyìí o ẹ̀bẹ̀ ní o máa gbé o gbogbo tí wọ́n fi tán gbà lọ́wọ́ tán kálukú fi jáde lọ nìyẹn tán dẹ̀ fi lọ́wọ́ mú ibùdó tí wọn ibùdó yẹn ni gbogbo wọn wà lónìí tán dẹ̀ ń dẹ́rọ́kọ̀ Oòduà ń bẹ́ẹ̀ ààfin tá a ń dúró sínú rẹ̀ ààfin àkọ́kọ́ rẹ̀ ààfin baba ńlá ọmọ lélẹ̀ òun ló bí ààfin tó kù pé bàbá mi ní ààfin ọ̀dàkẹ́ mi náà ní ààfin tèmi náà mọ́kàlùkù yẹn ń kọ́ ààfin káàkiri yẹn tẹ máa gbọ́ ààfin Òṣùmọ̀ Farawé ààfin Aláké ààfin bìkan tẹ ń gbọ́ káàkiri ààfin bíi náà ló bí o. ẹ jẹ́ bàbá ẹ jọ bí aláṣẹ níbí báyìí ẹ jọ ẹ bá wa ṣàlàyé because àwọn ọmọ Yorùbá míì àtàwọn tí ò tẹ̀ ti ṣe Yorùbá wọ́n máa ń sọ wípé Mẹ́kà ni Odùduwà ti wá ẹ jọ ṣẹlẹ̀ bá wa ṣàlàyé bí. ohun tí wọ́n wí yẹn kò rí bẹ́ẹ̀ ohun tí wọ́n pè Mọ́kà máa tu fún wọn níṣẹ́ wọn máa tán pè Mọ́kà ibi tá ń pè Mọ́kà yẹn lẹ Oòduà ni mùsùlùmí ẹ̀ka mo ló yẹlẹ̀ wò lọ gbàtọ̀ dálẹ̀ tán pé òun fẹ́ rí mọ ibi tílẹ̀ èdè dúró àwọn náà tọ̀tọ̀ èrò pin ẹ̀ kò rí òpin ẹ̀ mọ́ òun bá débi kan wá pàgọ́ sí òun náà bẹ̀rẹ̀ sí ní gbé àmọ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí tọ̀ òun bẹ̀rẹ̀ sí gbé bẹ́ẹ̀ wọ́n ń bí sí wọ́n rẹ̀ sí gbàtọ̀ ya wọ́n dá ẹlẹ́sìn mẹ̀sìn dé Christian wà Muslim wà bàndé bẹ́ẹ̀ òun náà wò kiri rábì ìjà àwọn agbógun báyìí ó láti fi bẹ̀ sílẹ̀ kó ń padà sílé lọ́kàn bẹ́ẹ̀ máa délé àwọn tó mọ̀ sí tán lé máa délé gbogbo àwọn bẹ́ẹ̀ tí wọ́n bá ti gbé bí kan bá lo sẹ́ńtírì bẹ́ẹ̀ tí wọ́n pọ̀ tó kó òun kékeré nìyẹn bí tí kò ní wá wò pé kí ni káwọn ti ṣe bíi káwọn bá bẹ́ẹ̀ ṣe tourism a máa yan kankan fún wọn bẹ́ẹ̀ òun mú kí wọn bí ìdí gbogbo tá à ń pè Mọ́kà lónìí yẹn Mọ́kà kọ́ ló ń jẹ́ ilé Oòduà ni àwọn tẹ́ bá fẹ́ wọ bẹ́ẹ̀ Mọ́kà o mọ́rò o mọ́sàn tó gbé ẹ̀rí o torí pé ìwọ tó jẹ́ àfa kan ní ilé Sítánì ilé ibi kan sọ ma fẹ́ kùn láti lọ wò wà ní kíni wà ní ṣe pẹ̀lú tó wà ń bẹ́ yẹn àmọ́ tó bá ti wọ̀ tán báyìí ó dandan kó gba tán wí gbogbo tán ṣe lọ́nà láṣẹ ń bí ibi tá a wà yìí tá a máa bẹ̀rẹ̀ ọdún báyìí a máa fa orí a máa pàkájà sọ ìgbà tí wọ́n yìn a máa yí wọ́n ní ìgbà tá a máa fi yí bí Oòduà lọ ní o gbogbo ṣe tó Oòduà nílò pátápátá náà ló wà ń bẹ́ ìgbà tó ń bọ̀ nílé àmọ́ tó fi sílé ilẹ̀ ti dá tán ìdí tí wọ́n fi lọ pé bàbá tí wọ́n bí ọ̀rọ̀ Mọ́kà lákọ́lá gbòòrò lọ́hùn Mọ́kà náà lápè bàbá Mọ́kà kì í ṣe bàbá Mọ́kà o ibi tí látọ̀run ló ti rọ̀ wá bí ṣe rọ̀ sí náà ibi tá a wà yìí tí wọ́n ti ń ṣèjọba ẹgbẹ́ gbogbo tẹ́ ń wè gbogbo àtàwọn ṣèjọba ń gbà yẹn gbogbo àlọ́ níjọ kọ̀ọ̀kan tẹ́ ń wè ìjọkọ̀ tẹ́ ń wò lẹ̀ àti ìjọ ṣèjọba ń gbà yẹn ilé ìjọba ilé ìpèrò tí wọ́n níbí